Òrékelẹ́wà, ọmọ ìlẹ́lẹ̀, sórí ẹwà tọ́lọ́run bá mi jogún fún ẹ máa dá mi lọ́rùn lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ṣé ti tẹ̀rín rẹ músẹ́ ni eléyìí tó jẹ́ pé téyìn rẹ bá hàn báyìí níṣe ló máa ń funfun bí ìfẹ́ ọba? Tàbí ká sọ ti ìgbésẹ̀ rẹ eléyìí tó o máa ń rìn bí olóko tí gbogbo ara rẹ á máa sọ oríṣiríṣi ọ̀rọ̀? Àbí tàwọ̀ rẹ léyìí tó máa ń jọ̀lọ̀ ní gbogbo ìgbà bíi tọmọ tuntun? Òrékelẹ́wà, ṣé tèmi torí mò ń ṣe tiẹ̀ ní gbogbo ìgbà. Ìyá mi ń retí rẹ. Jẹ́ kí èmi náà lọ ságbolé yín kí n lọ dọ̀bálẹ̀ fún wọn kí n jẹ́ kó yé wọn wípé òdòdó kan ń bẹ lágbàlá àwọn tí mo fẹ́ já. Ó dùn jù lọ́mọ. Jọ, ṣé tèmi. Ìfẹ́ rẹ ti ṣíjìbò mí àfi bí ẹ̀ṣọ́ òjò. Mo nífẹ̀ẹ́ rẹ. Ṣé tèmi kó wá jẹ̀yà àwọn ọmọ mi. Ó dùn jù.